Hello. Igbákejì gómìnà wa assistant wọ́n ti wà lórí bí ìyàwó gómìnà wa ti wà bí ẹni tí ó bá ní kankan ṣe ẹ̀kọ́ sísàlẹ̀ ẹ̀jọ́ nítorí ọlọ́run ẹ̀kọ́ sísàlẹ̀ APC APC Mrs. Bamidele Abiodun, we also recognize the Deputy Governor, Her Excellency Noimot Salako Oyedele, the DG of the campaign, the DG, an experienced and politician, Senator Lekon Mustapha. Àti bàbá wa Senator Lekon Mustapha tó káàbọ̀. the Commissioner for Finance and Chief Economic Advisor, Mr. Dapo Kubanejo, equally the SSJ, Mr. Tokunbo Talabi. Bàbá wa Tokunbo Talabi akíńgàbọ̀. That person should please go down from the stage, please. Ẹ jọ̀ọ́ ẹ lọ jókòó tẹ́ ẹ bá ní nǹkan ṣe lórí stéèjì yìí agbẹ̀yìn ni gbogbo tá à ń ṣe bí ìbáyìí wọ́n wọ káàkiri àgbáyé a ò fẹ́ ká dàbí nípa àmọ́ nǹkan tá à ń ṣe lórí stéèjì agbẹ̀yìn ní báyìí ìyàwó gómìnà wa ti wà bí ìyàwó gómìnà wa ti wà lórí ìdúró. Igbákejì wa alága ọmọ bàbá àpò Abiodun Music, please. Orin ti rẹ̀ ṣe bínú náà wá ti bàyẹ̀ fọ́mọ ọdún mẹ́fà yìí lónìí. Ó sì ní òògùn bọ̀bí àfojúsùn àfẹnusọ kò báyìí lọ rárá.